Ní báyìí a ti kọ́ nípa ẹ̀yà ara, a ti ẹ̀fẹ́ kọ́ nípa ìdílé tá à ń pè ní family. Ìdílé là ń pè family ní Yorùbá. Ìdílé, àwọn wo ló wà nínú ìdílé? Bàbá, ìyá àti àwọn ọmọ. Family, father, mother and the children. Bàbá là ń pè father. Father, bàbá, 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 father. Mother, màmá, màmá. Tó bá jẹ́ ọmọ ẹyọ kan, a sọ pé ọmọ, ọmọ. Tí ọmọ yẹn bá pọ̀, á ní àwọn ọmọ. Ìyẹn ni children, àwọn ọmọ. Tó bá jẹ́ ẹyọ kan tó jẹ́ child, á ní ọmọ. Ṣùgbọ́n tó bá sì ń di méjì mẹ́ta, àwọn ọmọ. Bákan náà la tún ní àwọn ìdílé tó jẹ́ extended, tó jẹ́ ìdílé tó tún yí wa ká. Àwọn ni bí ìyá ìyá, grandmother. Ìyá ìyá là ń pè grandmother. A sì lè pè ní ìyá àgbà, ìyá àgbà, ìyá àgbà. Tó bá jẹ́ bàbá àgbà náà nìyẹn grandfather, a sọ pé bàbá àgbà, bàbá àgbà. Tó bá jẹ́ bí àwọn ẹ̀gbọ́n ní ti ìbátan, a pè wọ́n ní ẹ̀gbọ́n, brothers, brothers, ẹ̀gbọ́n. Tó bá jẹ́ obìnrin, sister, àǹtí, àǹtí, àǹtí la máa pè obìnrin tó jẹ́ sister. Tó bá jẹ́ ọkùnrin, a sọ pé brother, brother. Báyìí ni ọ̀rọ̀ lórí ìdílé bó ṣe lọ. Ẹ máa gbìyànjú kí ẹ máa tún yẹ àwọn gbogbo nǹkan tí à ń kọ́ wa yìí, ẹ máa yẹ̀ wọ́n wò. Eléyìí ni ó máa jẹ́ kẹ́yìn náà kó lè tẹ̀síwájú, kí iṣẹ́ tá à ń gbìyànjú láti ṣe kó yọ. Ẹ ṣé, ó dàbọ̀. Lúbúlúbú ta ni ó